أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. الحمد لله الأول والآخر، والصلاة والسلام على سيد المرسلين نبينا محمد وعلى آله وأصحابه وعلى كل من تبع سنته إلى يوم الدين، وبعد. Àwa ìṣọ́lá ti ọ̀dọ̀ Ọlọ́run kúrò ní ọ̀dọ̀ àṣẹ̀tàn ẹni ìgbé ẹni ẹ̀kọ́. Àwa bẹ̀rẹ̀ pẹ̀lú orúkọ Ọlọ́run, ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run. A dúpẹ́ fún Ọlọ́run. Ọlọ́run ọba tí a ń dúpẹ́ fún òun ni ọba tó jẹ́ pé òun ni ọba àkọ́kọ́. Kò sí nǹkan kan tó ṣáájú ẹ̀ nínú pé èèyàn ń jẹ Ọlọ́run. Òun náà tún ni ọba àkẹ́yìn. Kò sí nǹkan kan tí ó kẹ́yìn rẹ̀ nínú pé kí èèyàn máa jẹ Ọlọ́run. Òun ló wà wájú, òun ló wà láàárín, òun ló wà nígbẹ̀yìn. Òun lọ ba gbogbo ayé. Látara bẹ́ẹ̀, a tọrọ ìkẹ́ ìgẹ̀ fún ọ̀gá pátápátá aṣíwájú gbogbo àwọn òjíṣẹ́ Anábọ̀wá Muhammad sallallahu ta'ala alayhi wa sallam. Ìkẹ́ àti ìgẹ̀ Ọlọ́run kò bá wọn ará ilé ẹ̀ àtàwọn sàábí àti gbogbo àwọn tí wọ́n ń tẹ̀lé Annabi tó fi dijọ́ gbendel kìọ́mà. Látara kíkíta kí Ọlọ́run àti Annabi àkí àwọn tí wọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́. Bàbá Sheikh Abdulkadir Idris Aláṣẹlá Al-Miskin Bala, bàbá lórílé Olúmọ́ṣàbà Ṣàlékún ẹ̀mí gúngùn àtàláfíà ara fún wọn. Àti gbogbo àwọn ẹni Ọlọ́run ta jàǹfààní lára wọn, Ọlọ́run kò bá dúró tí oníkálukú. Nínú ìdánilẹ́kọ̀ọ́ tí a máa ń ṣe fúnra wa, a tún wò wípé ìkánú àdìsí Anábọ̀wá Muhammad. Ká tún fi hàn náà kí a fi ṣe àǹfààní fúnra wa. Hadísì Anabi Muhammad. Anabi sọ fún wa níbẹ̀ pé ìzá dóyè àtẹlẹ àmánátù. Anabi ní nígbà tí wọ́n bá ti ń ra ìfọkàntán láre. Fàǹtẹ̀sírú sáà. Anabi ní ẹ máa retí pé àkókò táyé ó tàn ti dé. Àkókò tí ayé ó parẹ́ ò ti dé. Kọ́ọ̀là sàábé ti ń bẹ lọ́dọ̀ Annabi, ìyẹn sọ̀hábà tí a ń pè ní Abu Huraira. Ó wá wò pé Annabi Muhammad tí wọ́n bá ti ń rá àmọ́nà láre ayé ó parẹ́. Kọ́ọ̀là Abu Huraira wá sọ wípé kéfa ìdọ̀àtọ́há ya Rasulallah. Báwo ni èyí ó ṣe ra ìfọkàntán? Báwo ni yẹn ṣe fẹ́ ra láàrin rẹ̀ Annabi Muhammad sallallahu alayhi wa sallam? Kọ́ọ̀là Annabi wá fún sàábí náà lé sí wípé ìdá òsìnì dàlà amúrú ìlàgẹ̀rẹ̀ àlìhì fàǹtẹ̀sọ̀rọ̀ sáà. Annabi ní nígbà tán bá ti ń ṣe àfitì ọ̀rọ̀ sọ́dọ̀ àwọn tí kìí ṣe ẹlẹ́tọ̀ọ̀rọ̀, àwọn tí kìí ṣe ẹni tọ̀rọ̀ náà tó sí. Tọ́mà ti ń ṣàfitì ọ̀rọ̀ sọ́dọ̀ wọn pé ẹ̀yin ni ẹ máa ṣe, ẹ̀yin ni ẹ máa yanjú ẹ̀. Àmọ́ Anábì ní nígbà náà fàǹtẹ̀sọ̀rọ̀ sáà. Anábì ni ẹ máa retí pé ayé ti parẹ́. Ẹ máa retí wípé àlìkíámọ̀ ti súnmọ́. A wá wo ọ̀rọ̀ Anábọ̀wá Muhammad. Ìgbólóhùn méjì kan wá bẹ̀ tá a gbọ́dọ̀ ṣe àmójútó rẹ̀ dáadáa. Alákọ̀ọ́kọ́ òun náà ni àmàna, èyí tí wọ́n ń pè ní trust, ìfọkàntán. Ǹjẹ́ gbogbo àwọn tí a fọkàntán, ǹjẹ́ gbogbo wọn náà la bá ìfọkàntán lọ́dọ̀ wọn? Ǹjẹ́ ìfọkàntán ò ti ìforíṣánpọ́n? Ní orílẹ̀-èdè wa táwa wà ńbẹ̀ yìí nílùú Nàìjíríà, ẹ wo gbogbo àwọn tá a fọkàntán. Àwọn olóṣèlú wa, àwọn lọ́balọ́ba wa, àwọn àfáàfáà jàǹkẹ̀jàǹkẹ̀ tí wọ́n ń bẹ lókè, tá a fọkàntán gbogbo wọn. Níbo là ń padà ń bá wọn, à ń padà ń bá ìjákulẹ̀ lọ́dọ̀ wọn ni? Alákọ̀ọ́kọ́ nínú gbólóhùn tá a rí mú nínú hadísì Anábọ̀wá Muhammad tá a kà yìí, tánábì sọ pé ìzádò yẹ àtẹlẹ àmọ́ọ̀nà tá máa ti ń ra ìfọkàntán láre. Ìfọkàntán ò sí láyé mọ́. Láyé fi wá doríkodò, láyé fi wá dojúrú. Anábì ní tí ò bá ti sí ìfọkàntán mọ́, táwọn èèyàn bá ti ń ra ìfọkàntán láre, ká máa retí pé ayé ti tán. Ọ̀nà ó wá ni wọ́n fi máa ráyè fọkàntán láre. Ibẹ̀ yẹn la ti wá rí ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì
tó náà tún nídìí ká ṣe àmójútó rẹ̀ kóníkálukú yẹ wò dáadáa. Òun náà ni ọlọ́run anábìá Muhammad ní ìdá osnidal amuru ìlágẹ̀rẹ̀ àlè. Nígbà tí wọ́n bá ń ṣàfitì ọ̀rọ̀ sọ́dọ̀ àwọn tí ò tọ́ sí ẹja orílẹ̀-èdè wa. Orílẹ̀-èdè wa yìí ó tó ní ẹ̀sámpù tá a lè mú gbogbo àwọn àpẹẹrẹ nǹkan tá anábìá Muhammad sọ yìí tá a lè mú jáde ńbẹ̀. Àwọn tí wọ́n nǹkan tí wọ́n ń darí lórílẹ̀-èdè wa yìí pọ̀. Àbí ká sọ pé àwọn ọ̀rọ̀ tí wọ́n ń darí lórílẹ̀-èdè wa yìí ó pọ̀. Àmọ́ ǹjẹ́ àwọn tó yẹ kó máa darí ẹ̀ ni wọ́n ń darí ẹ̀? Ǹjẹ́ àwọn tó yẹ kó wà nídìí ètò ló wà ńbẹ̀? Ká tiẹ̀ kọ́kọ́ gbé látòkè, àwọn òwo ni wọ́n ń jẹ olórí ìlú wa? Láti ìgbà táwa ti gbọ́n ju tá ti wà ní kékèké tá a wà ní primary secondary, àwọn jagunjagun la gbọ́n jú bá tí wọ́n ń darí ìlú. Ẹ dákun, ṣé iṣẹ́ jagunjagun ni kó darí ìlú? Isa Hosi ní Dalẹ̀ Amúrò Ìlágẹ̀rẹ̀ Àlè. Ẹni tó jẹ́ jagunjagun, àwọn ni wọ́n wá ń jẹ́ balógun tí ń darí ìlú. Tàbá wò ó láti ìgbà náà dò ní àwọn tí wọn ò jẹ́ jagunjagun tán jó lóṣèlú gan-an pàtó tí wọ́n sọ pé àwọn fẹ́ ṣèlú, èèyàn mélòó nínú wọn ló ráyè débi ààyè àga pé mo fẹ́ jó lórí èèyàn péréte nínú wọn? Àwọn ológun tó ti bọ́ aṣọ sílẹ̀ náà ni wọ́n tún kó agbádá wọ̀ ni wọ́n ń darí ìlú wa. Ẹ wá ní ìlú òní rí bó ṣe rí yìí, ẹ wá ní àgbádùn ara wa. Sáwọn tó yẹ kán máa darí wa ni wọ́n ń darí wa, kó ní kálukú béèrè ìbéèrè yẹn lọ́wọ́ rẹ̀ kó sì mọ fúnra ẹ lánsà. Àkọ́kọ́ nìyẹn nínú táwa nótìsì wípé ṣé a ti gbé ọ̀rọ̀ síbi tí ò yẹ ká gbé sí báyìí? Ǹjẹ́ àwọn tó yẹ ká kó ẹ̀tọ́ ìlú wa lé lọ́wọ́ là ń kó lé lọ́wọ́? Ẹ wá já lọ wo àwọn oríṣiríṣi ọ̀rọ̀ míì yàtọ̀ sí pé ká sọ pé ẹni tó jẹ olórí ìlú, àwọn tí wọ́n ń jẹ olórí ìlú. Tá a bá ń sọ̀rọ̀ nípa òfin ìlú, ká dájọ́ ọwọ́ àwọn lọ́yà àtàwọn jọ́jìs nìyẹn wà. Àmọ́ lónìí, sáwọn ni wọ́n ń daṣá. Ọ̀rọ̀ nípa lọ́ àwọn tó jẹ́ lọ́yà, àwọn tó jẹ́ jọ́jìs ló yẹ ká bá ń bẹ̀. Àmọ́ nísìnyí, ẹni míì nǹkan tó lọ tọ́dì gan ò jọmọ́ṣẹ́ lọ́yà, ó dẹ̀ ń ṣe lọ́yà. Tá a bá ti di akẹ̀tẹ̀ sórí, tóyìnbó sì ń jáde lẹ́nu fẹfẹfẹ, a ti rò pé lọ́yà ni lóòótọ́. Ẹlòmíì kò ní láńsẹ́ǹsì lọ́yà lọ́wọ́. Nínú àwọn ọ̀rọ̀ tá a gbé kúrò níbi tó yẹ ká gbé sí, tá a bá lọ sí medication, àwọn òwe ló yẹ kán wà ní line medication, òun náà làwọn doctor àtàwọn nurses. Ibẹ̀ yẹn náà tá a bá lọ wò ayé tí ń bẹ́ńbẹ́, ẹni tí ò mọ̀ nípa medicine, ẹni tí ó mọ̀ nípa medication náà ti ń ṣe àwọn náà ti wọ́n ti ń recommend oògùn. Ó yí àwa lẹ́nu nígbà tí COVID-19 dé. Ẹlòmíì sì wo sùn, ó sì lábẹ́ àgbọn ní oògùn COVID-19. Àdí àgbọn, ẹ dákun sóhun lò. Bàtẹ́nìkan náà ó tún sọ, ó ní àdí ẹ̀yàn lòún lò. Àtòyìn, àwọn tí wọn ò yẹ kí wọ́n dá sí ọ̀rọ̀ medication, àwọn náà ti ń dá sí. Ànábìdẹ̀ ní ìlà òsínídàlẹ̀ amúròyè lágẹ̀rẹ̀ àlè. Àwọn dókítọ̀ ẹ fi ọ̀rọ̀ medication lẹ̀ fún wọn. Ẹ filẹ̀ fáwọn nurses. Bákan náà, tá a bá sọ̀rọ̀ nípa education, àwọn wo ló yẹ ká bá nídi education, àwọn teacher, àwọn lecturers. Ẹ lọ wo bilẹ̀ education lónìí, àwọn wo náà wà ńbẹ̀? Àwọn tí ò yẹ kán sọ pé àwọn fẹ́ kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ náà ń kọ́yàn lẹ́kọ̀ọ́, ẹlòmíì tẹ́ pé àdírẹ́sà ni, ó dẹ̀ lọ dá skul ẹ̀, ó dẹ̀ ń kọ́ àwọn èèyàn níwèé. A ti gbé ọ̀rọ̀ síbi tí yẹ ká gbé ọ̀rọ̀ sí. Ìlú wa dàrú tán, a wá ń béèrè wípé kí ló dà ló wa rú. Àwọn Yorùbá sì gbọ́n púpọ̀, wọ́n ní amúkun ẹrù ẹwọ́, ó ní òkè lẹ́ ń wò ẹ̀wòsàlẹ̀. Ibo lọ̀rọ̀ wa ti ń dàrú, ànábì ní ìsá òsì ní dàlà amúrò ìlàgẹ̀rẹ̀ àlè. Tẹ bá ti ń fi ọ̀rọ̀ ti síbi tí ó yẹ kẹ́ ẹ fọ̀rọ̀ ti sí, ẹ máa retí pé nǹkan ò ní rojú, nǹkan ò ní rọgbọ, ayé ò mọ dàrú mọ yín lọ́wọ́. Báyọ̀ bá tiẹ̀ parẹ́, ṣé eléyìí tó ibi tó ṣẹlẹ̀ dé yìí náà ṣé kò ti jọ páyé parẹ́ mọ́ wa lọ́wọ́? Ṣé bó ṣe yẹ ká mọ gbá yín là ń gbá yìí? Kí la fẹ́ sọ pé ọlọ́run ò ṣe fún wa ńbẹ̀? Òòrùn la fẹ́ sọ pé kò ràn bó ti ràn ni, atẹ́gùn ni òòrùn fẹ́ bó ṣe ń fẹ́ ni, àwọn nǹkan la gbìn ní òwú bó ṣe ń wù ni, ṣé wọ́n ń dáko kò dámọ̀ ni? Gbogbo ẹ̀ lọ́lọ́run ọba ṣì filẹ̀ síbẹ̀ pé kó máa rí bó ṣe yẹ kó rí. Àwa tá a wà nídìí ètò là ń dètò lú mọ́ra wa lọ́wọ́.
ẹ lọ sí di agriculture. Àwọn wo ló yẹ kó wà níbẹ̀? Àwọn farmers ni, àwọn tí wọ́n ń dáko, tí wọ́n ń ṣe nǹkan ọ̀gbìn, àwọn tí wọ́n ń sin ọ̀sìn ẹran, àwọn ló yẹ ká bá ń bẹ̀. Àmọ́ nígbà tá a débi fa ta débi farmer ta débi agriculture, àwa bá farmer ń bẹ̀. Àwọn wo láwa bá ń bẹ̀? Àwa lọ bá àwọn lecturer, àwọn teacher, àwọn làwa lọ bá ń bẹ̀. Wọ́n mójútó lé tí wọ́n mọ́ ilé onílé ni wọ́n lọ mójútó. Ta bá ń sọ̀rọ̀ nípa religion, nípa ọ̀rọ̀ ẹ̀sìn, ìyẹn ti ẹ bá dórí social media nísìn, ẹ mọ rí àwọn tó jẹ́ sí pé èmi ò máa live bá àtà sá. Ìkan ti ẹ̀wà tán ń pè ní Said Shitu báyìí, olódo paraku, kò mọ kẹ́kẹ́. Ta bá ń wo ọ̀rọ̀ rẹ̀ báyìí, àtọmọ òfin ta ló ní kílè ìmọ̀ dá sí láyìn tàrọ àwọn àfa òun ẹni tí ò mọ̀. Báwo ni olódo, animal cannot give us human rights. Ẹni tí ò mọ̀ nípa kéwù, òun náà wá lọ kó rẹ̀ jáde láfa lòun. Olóyìn òun fẹ́ mọ báwọn àfa, àwọn àfa ẹlẹ́bọ, àwọn awolé lẹ́bọ. Ta ni bàbá tiẹ̀ tó ń fẹ́ mọ wá kọ́rẹ́ tàwọn àfa? Ilé kéwù wo ló ti ké? Ta bá lọ́wọ́ ní aspect religion, àwọn olóyìn ẹ̀ka bá ń bẹ̀, àwọn olóyìn ẹ̀ka mọ̀ sọ̀rọ̀ ń bẹ̀. Àwọn àfa ní láì christianity, àwọn olóyìn ẹ̀ka bá ń bẹ̀, àwọn pastor tó bá kan níbi spiritual, àwọn olóyìn ẹ̀ka bá ń bẹ̀. Ìbẹ̀yẹn tẹ̀ láti ní problem, torí ìbẹ̀yẹn gangan náà ni wọ́n ti ń pe àwọn àfa lẹ́lẹ́bọ. Ọ̀tọ̀ ni religion, ọ̀tọ̀ ni spirituality. Nígbà tí nǹkan kan bá ń ṣẹlẹ̀, tá máa gbé nǹkan lọ sí hospital, nígbà míì àwọn hospital ni àárín nǹkan kan. Tó bá ti di pé doctor ń sọ fún àwọn tí aláàárẹ̀ pé òun ò rí nǹkan kan, wọ́n lórí ń fọyàn, wọ́n láwọn ò rí tẹ́sì nǹkan kan, wọ́n diagonize gbogbo nǹkan tọ́mọ yẹn tọ́mọ diagonize láàrin yẹn, wọ́n láwọn ò rí nǹkan kan. Ó ti di ọ̀rọ̀ spiritual báyẹn. Àwọn tó máa mọ̀ nípa ẹ̀ làwọn tí wọ́n mójútó. Ó kàn jẹ́ sí pé ńlá yẹn náà, àtàjẹ́ àti ẹran ti ṣe kí ni wọ́n ti dà síbẹ̀. Ìsáhùn sí nílẹ̀ àmúrò yìí lágẹ́rì áàdìhì. Nígbà tá a bá ti kó ọ̀rọ̀ síbi tí ẹ̀ka kọ̀rọ̀ sí, fáńtẹ́sọ̀rọ̀ sáà. Ẹja mọ́ rí àsìkò ayé ti parẹ́. Ta bá lọ sọ̀rọ̀ nípa wípé construction, technology, electricity, manufacturing, àwọn wo ló yẹ ká bá ń bẹ̀? Àwọn tó máa ń jẹ́ engineer. Àwọn engineer yìí kò ń ṣe engineer yìí, ọ̀kan ló wà. Ìran engineer ṣe kí ni? Ó pọ̀. Àwọn kan ni engineer ní construction level. Àwọn kan ni mechanical engineer níbi ká to engine papọ̀. Àwọn kan ni electrical engineer, àwọn tí wọ́n ń ṣe ọ̀rọ̀ ètò iná. Àwọn kan tún ni engineer ní aspect kí wọ́n manufacture nǹkan, kí wọ́n ṣe nǹkan jáde. Àmọ́ ẹ jẹ́ ká lọ wo bẹ̀ lónìí. Sáwọn tó yẹ kí wọ́n wà ń bẹ̀ ni wọ́n wà ń bẹ̀. Sáà ti gbọ́ mọ ọba fọ́sùn, sáà ti fa àwọn tó yẹ ká fi rólé, sáà ti fi rólé. Gbogbo nǹkan wa, àwọn tó yẹ ká kó síbẹ̀, òun la lọ kó síbẹ̀. Ẹ lọ sí aspect finance. Àwọn tó yẹ kó wà ń bẹ̀ ni wọ́n wà ń bẹ̀. Nígbà tá a lọ fi lọ́yà, tá a lọ fi jẹ ọ̀gá central bank. Ẹ dákun ṣe ọ̀rọ̀ central ọ̀rọ̀ law ni wọ́n fẹ́ máa lọ treat ńbẹ̀. Àwọn tó bá yẹ ká gbé sáàyè ẹja wò wọn, ẹja gbé wọn síbi tó yẹ ká gbé wọn sí. Anabi Muhammad sọ bẹ́ẹ̀ pé ẹ̀zá òsínídàá lámúrú ìlàgẹ́rẹ̀ àlè. Tẹ bá ti fọ̀rọ̀ tì síbi tí yẹ kẹ́ fọ̀rọ̀ tì sí fáńtẹ́sọ̀rọ̀ sáà. Ẹ máa retí pé ayé ti parẹ́. Tá a bá lọ wo ọ̀rọ̀ nípa security, àwọn wo ló yẹ ká bá ń bẹ̀? Àwọn ọlọ́pàá, àwọn army, àwọn navy, àwọn air force. Ṣé ibẹ̀ lẹ́yìn ni wọ́n dúró ṣíṣá? Ẹja lọ wo wọ́n. Wọ́n láwọn kan kó ẹni tó yẹ kán kó sínú ọlọ́pàá, wọn ó kó síbẹ̀. Àtẹni tó yẹ kí wọ́n kó síbẹ̀ náà, wọn ó kó síbẹ̀. Àwọn yóò wà mọ̀ ṣíran dandan. A wá wo gbogbo títì wa. Àwọn security ò wá secure wa mọ́. A wá di road bí a daily collector ni a máa pè wọ́n ni. Road daily collector. Ojoojúmọ́ àjọ ni wọ́n ń gbà. A wá rí gbogbo àwọn ibi tó yẹ ká dúró sí, tó ní kálukú yẹ kó dúró sí, kó má yẹ rẹ̀. Kó lówó mọ rẹ̀, lólówó kí tálíkà mọ rẹ̀ ní tálíkà dúró síbẹ̀. Oníkálukú ti wá gba àyè tí ó yẹ kó gba, àwọn ti wá gbà mọ́ra wa lọ́wọ́. Anábì ní jọ́tẹ̀ bá ti ṣe bẹ́ẹ̀, tí àgbẹ̀ yín ò jágbẹ̀ mọ́, tá wá lọ bá àgbẹ̀ níbi tí ó ti ń tú kọ̀ǹpútà. Ayé ti bàjẹ́, ayé ti polúkúrú musu o. Níjọ́tẹ̀ bá ti wá lọ rí àáfàá, tóun náà wá lọ pé tọ̀, òun ò ń ṣe àáfàá mọ̀, òun fẹ́ mọ dájọ́ ni, òun ti di lọ́yà. Ayé ti fọ́jú pọ̀ o.
njẹ ta ba ti ri ẹni to jẹ si pe iṣẹ engineer ni iṣẹ tiẹ lo naa ba sọ pe a'udhu billahi minash shaitani rajim ẹ ti mọ pe aye ko ni roju ko ni rọgbọ anabi lo sọ bẹẹ fun wa pe isa usnidal amru ila ghairi alihi fantasara sa'a eleyi a fi ṣe ikilọ fun wa a fi ṣe itaniji fun wa gbogbo iwọ naa tọlọrun ba ni pe o fẹ gbe nkan si ibi to yẹ ko gbe si dakun ibi to ba yẹ ko gbe ka ni o gbe ka nítorí àyà kó gbé sí ni kó gbé sí gbogbo àwa ta bá ń bẹ ní ààyè ta mọ̀ yí pé a lè kọ̀rẹ́ẹ̀tì àwọn nǹkan tá à ń sọ yìí ẹ jẹ́ ká kọ̀rẹ́ẹ̀tì ẹ̀ gbogbo àwa ta bá ń bẹ nípò ìjọba ipò ìṣèlú ẹ jẹ́ kọ̀rẹ́ẹ̀tì gbogbo àwọn nǹkan tó yẹ ká kọ̀rẹ́ẹ̀tì ọlọ́run mọ̀ kọ̀rẹ́ẹ̀tì oníkálukú wa àwa náà mú eléyìí jáde láti inú ọ̀rọ̀ ànábì wa muhammed bíi pé ká tún fi tara wa yí kí ìlú wa kó lè bà létò kó lè bà nílọ síwájú eléyìí tí a wí ọlọ́run kó mọ́ ṣe níbàlẹ̀ ẹjọ́ aburú fún wa allahumma rabbana la tuzighi qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahmata innaka antal wahhab allahumma amin.